bàbá ọba àgbà ìlú Èkó ojú yín ni ṣèbẹjọ dífà ẹ ni ṣé wọ́n mú ọmọ afẹ́ mú bàbá ọba Àwùjalẹ̀ afẹ́ mú bàbá ọba àwa wá sẹ́kọ̀ọ́ àwa mú ọmọ Èkó a fi jẹ bàbá ọba níjẹ̀bú ẹja fèkéré lé káfọ̀dàlẹ̀ ṣòro tó lágbárí irú wọn lè yá ń lò láàké ní ìyá lò lóko ní ìyá lò lọ́la tó fi délé wá ọ̀rọ̀ gún ọlọ́mọ ó gbóyè o ẹ fèkéré lé ẹ fọ̀dàlẹ̀ ẹ fi ṣòro ẹ ti gbàgbé ni agbárí ẹ̀ nìyá máa lò ìbí fàtẹ dá lọ́jọ́ sí òun ló tẹ̀yìn yọ ẹ̀ ìfàtẹ dá ẹ̀yìn dífádífá ìfàtẹ dá ifá òun rèé o wọlé ọgbọ́pá àṣẹ kò ṣẹlẹ̀ rí. kò ṣe kí ni kò ṣẹlẹ̀ rí ṣùgbọ́n ṣẹlẹ̀ lásìkò ọba Rilwan Oṣuọlálé Akíolú ẹjẹ lọ túbà gbogbo yín tẹ jókòó ọba níkòrò Àràbà elétò ìdìbò aṣọ̀gbọ́n jìnàdù Èkó ẹ má pe Fálékè o ẹ má pe Ifá ẹ má pè ní èké ẹ jẹ́ ká tó bó ṣe ń tó ẹ jẹ́ ká ṣe bó ṣe ń rí ibo lẹ fi àwọn Àràbà sí ọjọ́ wo lọ ti dáfá gbẹ̀yìn ọjọ́ wo lọ ti bọ Olókun ọjọ́ wo lọ bọ Ọlọ́sà àwọn agbé ọ̀pá àṣẹ ẹ lè protect ẹ ti gbàgbé ojú tì yín tẹ bá jókòó lé ní tẹ gbé ọ̀pá àṣẹ dání ọ̀pá àṣẹ irọ́ ẹ fẹ́ lo ìṣújú ẹ fẹ́ lo fáwọn èèyàn ẹni tó ní ọ̀pá àṣẹ ẹ jẹ́ kó jáde kó gbé ọ̀pá tí wọ́n gbélé lọ́wọ́ kó gbé jáde gbogbo ohun tí ẹ fẹ́ káyé mọ̀ àwa tú síta fún yín torí Ifá ìkélẹ̀ ń dá jẹ́jẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ pé wọ́n tẹ adé pa wọ́n fọ́ adé mọ́lẹ̀ ẹ wá jókòó lé ní onílé abiyín ọ̀pá abiyín ẹ̀dọ̀ abiyín.